lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia may God in his spirit ke wa pelu gbogbo en to ngba mi be with everyone that is listening to me mo ti anu bo eje Jesu I dip my mouth into the blood of Jesus mo duro mi o da duro stand I don't stand alone mo soro mi o da so I speak I don't speak alone ki wo kan gbagbo ni just for you to believe mo kede saye re I announce your life irin se ogo to ta nlo the equipment Satan is using nenu rin ajo ogo re in the journey of your glorious life orun ma dana so the Lord is going to devour them with fire anu ma shu God bless you reopen be ni yori so Yesu Oluwa in Jesus name my Lord oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Golden Church land of reality sebi oba bus stop gbare mu idiobi airport area ni ilu Ibadan fire for fire fire for fire ni e fi se kamo ta to yo mo ina gbogbo lugbe ipinle eko atagbe gbe ogun pelu mowe ati ti owo Olorun dari apostle SMO Mustafa JP baba sebi oba fun ipade adua olegbo meta alagbayipo 3 days marathon prayer tenu ri ajo awe atadua 50 days ti Olorun pase fun baba sebi oba to lo lowo o fire for fire lati ojo Wednesday 17 the Friday 19th February ni emi Olorun alaye ninu aye apostle SMO Mustafa JP baba sebi oba yo fi ma dana sun gwa yo nipo jipo eyan be isoro re to Jesu wa laarin ojo meta eta yi o ni ri mo opo iranse Olorun atawon olori emi ni o pelu baba sebi oba sise iranse o gbogbo wakati ladua yo ma lo pelu isoro lasale gbogbo e ninu ijo Seed of Christ Golden Church church sebi oba Horizon Complex Lagos Ibadan Expressway lufu apetan bus stop orile igbeyin mowe Ogun State leyin adua lagbayipo lojo meta yi ina ma pale ogun aye re mo wa sebi oba Olorun mi ti o yi pada my God that doesn't change agbara Israel the power of Israel gbogbo ni baba gbon ko sami everyone that believe you say amen ibi ta ti ngbogun ti o where the word is kicking war against you loruko oluwa in the mighty name of Jesus ina ma da won lohun fire is going to rise there orun ma gbe jare heaven is going to fight for you irin se ogun to ta nlo lori e equipment with Satan is using over you orun ma dana sun the Lord is going to defy them with fire iyanu ma se lori e miracle will happen upon you loruko oluwa wa ri aduba in Jesus name you obtain mercy alafia de joba peace will reign Jesus oluwa wa in Jesus name my Lord gbo listen bibeli wi pe the Bible says ero ti mo ni si yin the thought that I have for you emi ma I knew it ani ero alaafia it is a thought of peace kisi se bi it's not that of evil ero ti mo ni si yin the thought that I have for you but dan yen wo lo nba soro that brother is speaking to you oni ero ti mo ni si o he says the thought I have for you oni ero alaafia ni is a thought of peace ko den se bi and it's not of evil mommy mom iwo ni bibeli yen ba so the Bible is speaking to you o le ro ti o ni si o it says the thought is up for you ati wo atawon mo re yen both you and your children o le ro alaafia ni is the thought of peace ki si se bi it's not that of evil Jeremiah lo so be the book of Jeremiah says so ori kokan de ni ogbon chapter 29 ni ese kokanla verses 11 oni tori emi mo ero he says because I know the thought I have for you ero alaafia ni is thought of peace ki si se bi is not that of evil ani ero alaafia I said it is thought of peace eni kan gbo mi ba son is listening to me right now gbogbo ero ti ota ni every thought the devil have for you gbogbo ipinu ota every plan of the devil loruko Jesu in the mighty name of Jesus gbogbo olorun ko tuka loruko Jesu the hand of God is scatter him oya tuka scatter him oya tuka scatter him oya tuka scatter him oya tuka scatter him oluwa joba je ka won eyan wa re the Lord rain let everyone crumble ojo ko lori awon kerubu ke ko tagbon gba Satan kerubu e but surrender that ma suri da ya la fata bo pa ni ase I prophesy mo ko Jesu te Nazareth the master of Jesus in Nazareth plan ti o ta ni lori e every plan the devil have over you oya ko da so lori ko Jesu be futile je ki so kini kan let me tell something Olorun da eniyan daada the Lord created human being very well satani lo ma ngbogun ti eniyan it was Satan that do wage war against human being so mo pe Jesu oluwa wa do you know that Jesus Christ our Lord nigba ti won bi Jesu Oluwa when Jesus Christ was given awon awon yen meta the wise one the three wise men won de woke
They look up. What they read our meta. They saw three different stars. What they matume ra wo yi. They knew the meaning of those stars. Won wa ko ebo meta. They now brought three different gifts. Won fe lo fun Jesus. They want to present it to Jesus. Nigba tan lo. When they were going. Won ya sile ota. They brand the Satan house. Won de lo pe awon fe lo sile oba. They said they were going to the king's house. Won mo pe le ota re. They didn't know that it was Jesus Satan. Won lo so fun. They went to told him that a king has been born. The heir of the king was chasing. King as how? Ah, ni lui. In this the same tongue. Soba yo pa oni. Is this guy go to kill him? Kosayo. It's not possible. O soba kankan. There is no any other king. O wa ni ibo lo wa. And I said, where is the king? An ba nso pe okay. In that sense, I won lo wo. We will go and check him. Lo, te ba ti ri. When you go, when you get the king. Be ba ti ki tan. Immediately you prepare me to kill him. Just come back. Emi na o lo be. I also do the same. E lo re ki. I also go and greet him. E fori balẹ fun. And I also bend my head before him. O so be ni pe o ti to ni. He's talking as if it was true. Awon amoye ti gbagbo. The three wise men they believe in. Won se bi be na ni. They said it is so. So mo pe be na ni awon omo re ni rawo. Do you know that that's how your children also have stars? Ti awon ota ti ri. And Satan have seen the stars. Ai mo ye awon ore te ti jo kaakiri. Many of your friends you've walked here and there. Won ti so fun oloju won. You have thought be in your presence. Won ni ogo re po gan. Your glory is very ample. What is so good about my forehead? They've thought them about the glory of your children. When you go on my pogan, that the glory of your children is very many. You wow, the man. And you don't know the thought is. Oh, the man return, sir. You don't know the journey is working against you. Oh, the man walk here. And you don't know his thoughts. Bible says. The thoughts I have for you. Ero ala. His thoughts of peace. Enyan melo lo ni ero ala fia. How many is having the thought of peace? Ore re melo lo ni ero ala fia. That your intimate friend is having a thought of peace to you. Eyan melo sumo to be ko jo nlo. How many closer to you that they want you to be greater than them? Awon melo lo plan fun ati yori e. How many is planning for your glory? Ta lo so fun po fe je yan tinu edun. Who did you say that you want to be greater than that person was happy about it? Talenina. Who is that person? Talenina. Who is that person? Talenina. Who did you told? Yen so fun o. Let's tell something. Ore gba otito igbo. Send you, I want you to appear. Aye o fe ni foro. The world didn't want good for you. Afori eni. It is your creator. Ateda oni. And your creator. Wa ye o fe ni foro. The world didn't want good for you. Won kan pon ola san ni. They are only giving you honor. E won kan se ebe pon feran eni. They are only behaving as if they love you. Iro ni won pa. They don't want you. Iro ni won pa eniyan ni won. They are human beings. Ire eniyan ni se ka. And that's the generation of man that do evil. Olorun papa. Lord himself. Olinu baje nitori ko da eyan. He said he was very sad that greater human being. O mo eteyan je. He knew what is called human being. O le pon eyan leyin. You might chapel human being seat. To ba ti wa to geje. And if that person saw the person going to bite. If he doesn't see. Iwo gan lo nbo wa geje. It is you that the same person is going to bite. Be ni. Yes. To pe leyan. That is called human being. You must get prepared very well. Jesus Christ, Jesus Christ our Lord. That man want to kill Jesus Christ. Because he has got prepared that there is only one that will become king except him. He is the only one that will be king. Now, nigbati o je pe en to nponu atipa. When is the person that is planning to kill? He se lera ara lasan lasan. He is an ordinary person. Oko je ti won pa. He is over the person you can just kill like that. Bo ti le je pe akosile pe yo pada kuni. No, it has been written that he is going to die. He se re were we. He is not that quick. He de si akoko na. And it's not that period. Bene. Yes. Bawo mo se mo. How did I know? Nigbati awon amoye debe. When the three wise men when they got there, angel Olorun ati wa wa. An angel came to visit them. Ewo! Da look. Ewo! Ewo! Ota de! Ota de! Emi omo e no wa o. Looking for you by there. Ebe omo na. Ebe! You carry him. Ema gbe sa lo. You take him away. Ema sa lo. You take him away. Ile Egypt. Tori pe ota ni. O wa emi re. O wa emi re. And Joseph wake up. Hey, Allah be run. Is this a dream? Allah be run. Is this a dream? Allah be run. Is this a dream? Vision? Yeah. With immediate effect. Okay, okay, okay. You call the baby. Ati yawe. Bought the wife. On the Egypt. They went to Egypt. Oje mo ipe. Do you know that? Lenny batan be Jesus salo. After all that, they've talked to him Jesus Christ. Oba ikai. This wicked king. Erodu. Erod. Oma si se ibi. He did the evil work. Gapasara. O ti se ibi o. He did the evil work. O ni kan mu ada. He said they should take up last. Bo awon omo to ba wa ni 2 years isale. Every 2 years below. O ni kan pa won. Every baby that is 2 years below they should be king. O da oba mo ninu won. He didn't know the king. O de pa gbogun won. Pata
and he killed every one of them. Now my point be Jesus. Not so that Jesus Christ has been taken away. No, c'est bitori pe angel is of one say sir. It is because angel told them, that was why they ran away. Ta lo so fun wo gan. Who told you? Nbo de won ti wa gbo bayi. Where did you have it? Bawo lo se mo awon alagba tin be nle. How did you know the power one? Then, you know what can you do? So my solution. Do you know the solution? Oh man. You don't know it. But why you don't know the person that will serve you? That, that. Listen to me very well. Be, what back, back, if you believe, say, I announce your life. Every evil work on your life, the power and the blood of Jesus, oh, yeah, pata, he is going pata. To scatter them totally. Ah, man, yeah. That man, oh, my salo. Carry the boy away. Oh, no, far. That was the reason why Jesus Christ was in peace. Though it was a chosen one. Some people say, I'm a born again. I'm a born again. There is not a Satan. There is Satan. He's very sure you have to pray. That's why you conquer them. So, do you want to believe? If Satan collected something from you, it is prayer you get to collect it back. Yes. Many glorious children that their glory has been snatched. Oh, babo. You don't believe? Aimaye. We have many of them. Numerous glorious children. The word has snatched the glory from them. They won't know. That doesn't mean you should not be fine. That doesn't mean you should not get close to put on. If you are a man, that doesn't mean you should not look good. You might be a very handsome man. If you are a woman, you might be a very beautiful woman. But that's not engine. If it is not. It might be your beauty to be weary. We have many numerous beauty ones that have become an ugly woman. Oh, Korean woman, ten man. The person didn't have money to maintain the beauty again. That glory. It is the glory that will bring blessings that will make that person maintain it. They snatch away. Some people, they are going to put them back on earth. Our useless. And that glory will be useless. Oh, no, I'm be useless life. And that person will live in a useless, useless life. Be wobagbagbo. If you believe, ni bita egba ogo ti emo. Where the word has snatched your glory and has been kept. Ni o ko Jesu ti Nazareth. My name of Jesus of Nazareth. O ya gba pada loruko Jesu. Receive it in Jesus. O ya gba. Receive it. O je mo pe. Do you know that? Job mo gbadura. Job pray fervently. When many things has been snatched away from you, all his blood has been snatched. All his companies has been burnt. There is nothing moving forward again. The world now thought that's all. They thought it is finished. The way in which the Lord took is a surprise one. Ewo etunwo ola uta ola kuseyin jaburata na jo gbadura when you pray o gbadura bi won se gbadura as you also praying now be jo gbadura something Job was praying with all his might. He was praying, shaking his head he's praying on so he's the son of God. Do you know that? Look at him. And all his big luggage was returned. And it was times two. It was the book of Job that said so. Chapter 42. Francis 10 to 12. That said so. All his belongings was returned times two. All his company that has been burnt. Times two padawa. It was times two of both. And there was many honor. There are many money. Friends that have went away. They have to run back. If you pray, the Lord will surely answer. I will surely answer you. And I will show you the powerful work that you don't know. Jeremiah chapter 33 verse 3. If you can pray, you must see the hand of God. It's not just good for someone. He says, ask.
emi o si fi fun yin. And I'll give unto you. E wakiri. You search. Eyin ori. And you see. E kanlekun. Knock. Emi a si sile fun. And I'll open for you. Iwe Matthew ori keje se keje. Matthew 7:7. Gbo mi dada. I bere la riba. It is because. Be je ba le bere. See, if you can ask, so ori then you fly here follow patapata. You give your life to Lord Jesus Christ. Asema wa ye niyan. Authority will locate you. Mo mele. I knew this one. 100% of my life. 100% of my life. Mo feel it for. I leave it for you. Esu ni 1%. Satan doesn't have 1%. O lose patapata no aye. You lose Satan in my life. So to ba le fa ye fun. You can give your life and Jesus. To surrender all. Matoruba. Authority from heaven will come down. Aye, your life will change the time. That is when the authority will follow your life. Only he said, whatever you bind in net, I'll bind it in heaven. Bo, batu, kala, if you lose something in net, how that to be it on. Will be lose in heaven. It will Matthew. The book of Matthew. Orikejidilogu. Chapter 18, verse 17. Undo sobe. Said so. So, it's not that you just believe. Eru ona agbelebu. Loju awon ton segbe o. Sugbon awon ti agbala agbara Olorun ni awon to ba gbagbo. Does I believe agbara Olorun? It is the power of God. Olo sele odide gbagbo. That is happening. To han ori kene se gejila lo so be. John 1 verse 7. Bi wo ba gbagbo. If you believe agbara Olorun so kale. Power of God is going to come down your life. Ina wa yo ka. Afa o surround you. Wa ku leyan la. And you are going to wa wa den mo. Become another person. Asa wa wa lara. Authority now in your body. If you speak. Aya gbagbo. People believe you. Owo Olorun awa wa lara re. And God is going to be on you. Wa wa die ni oto. And you become an exceptional person. Man can one last year. There was a one that came last year. Daddy. He said that. Only are you to sue me? That I'm tired of this life. Only motika. He said I've run one fan place on. Only motika. I've prayed. Only sugar. Breath. Only go sing kakan. There's no answer. Mo abere we. I asked him. Nki o ti e fire for Jesus. You give your life to Jesus. Only fun gba kan. He said he has done that sometimes ago. O fi fun gba kan. You did that sometimes ago. Abo fire fun pa. Or you giving him your life totally. Only gba to sowo na. He said when there is no money. Mo ni so pe mo fi gbogbo re fun. I want you to sing this song. Patapata life. Igbagbo mi romo oba tabi saye Olorun fi fun. He said he has given him. Nge o se ta lati ko ese sile. Are you ready to leave your sins? Olorun se ta lati ko sile. He said he's ready to leave his sins. Nge o ba wa se be. If you do so. Wa ri pe itan aye pa. You said I saw you change. O wa ma wa si prayer. You are going to come to prayer? O den se be. And he's doing the same thing. Like last year. As from last year. Around July nigba ti COVID-19 se be ma ku. And July when COVID-19 wanted to happen. To God be the glory. To God be the glory. Hey, body in tolo wa senu aye. You see what the Lord has done in his life. Nigba to wa de 2 weeks ago. When he came 2 weeks ago. Kuni daddy. He said that. Mo kan ni ki yoju si. I just have to come and visit you. Mo man try to ni but we ru man po. Yeah, I want to try and see you but there are no people. Mi o de ki fe ma disturb you. And I don't want to disturb you. Eh, but mo man son ore mi. But I don't pay my offerings. But ori ti mo la fana ti. But still I have the opportunity to see. Mo ni ki fun yin tight. I just have to give my tight. So ba gbe envelope yade. And he brought an envelope. Mo wa ro pe any tight ni. I say just tight. Be ka ba bless owo yen. All you want us to bless money? No, only tight. No, he says I'm tight. When is the story that he changed in it? Has your story changed? Not the last year. He passed in the last year. He said my life has changed totally. Daddy, what about me dedicated the motor last week? My motor has been dedicated last week. What do you mean? I don't know that. Help me buy. Listen to me. Bo ba le gba. If you can accept it. That the Lord is with you. Bo le faye re fun. I can live your life to you. Mi o ni mo gba. So then I pray for you. Bo gbe igbe ko to wa yen. All bandages that you are. Mo ru ko ru wa. Buy to sile. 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 Your life is going to manifest and you will be blessed. Mama, daddy. Mama, daddy. Let's go and pray. And let's discuss the Lord. Jesus. In the mighty name of Jesus, you are going to see answer. Ile ni mo wa mo bo ki ki Olorun se ti oba. Asore kiri baba ma ku ise o. Mo gbadura fun gbogbo ada to n gba mi lowo lowo. Right now. Ibi kibi to wu ko wa. Wherever you are. Iwo sa ara mi se. Just for you to say amen. Alagbara to dide ogo si o. The power that wojo against you. Oruko Jesu. It's the mighty name of Jesus. Oye afo faye nle. He's going to leave this world. Alagbara to gba ikolo re. The power that has snatched your youngin. From their dream. Oruko Jesu. From Jesus. Orun gba pada fun. The Lord get it for you. Orun gba pada fun. The Lord get it for you. Alagbara to n fe to re du. The power that has your youngin. Oruko Jesu. From Jesus. Orun gba pada fun. The Lord get it for you. Pariwo Oluwa o me lo gbe to mi lati oju oro Oluwa gba pada fun mi e so da duro o Jesu o ba Jesu o ba Jesu e mi mi o aye mi o me lo gbe to mi lati oju oro Oluwa gba fun mi Oluwa gba fun mi o la ru se bi aba o o la ru se bi aba o gba fun mi a lo fi agbara gbe to mi lati oju oro ni o gba fun mi Hello, me la
láti ojú ọrun ni wọ́n ti da iṣẹ́ rẹ̀ ní bọ́ ni wọ́n ti da iṣẹ́ rẹ̀ rú ó pariwo alágbára tó da iṣẹ́ rẹ̀ rú láti ojú ọrun olúwa lọ́bẹ̀ ó yẹ ṣe ìdájọ́ ìsádàdúrà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀mí mímọ́ o alágbára ó da iṣẹ́ rú olúwa olúwa díjọ́ ní agbára rẹ̀ ó yá ṣe ìdájọ́ ó yá ṣe ìdájọ́ ó yá ṣe ìdájọ́ rẹ̀ alágbára obi pàgbà ẹ̀ fún mi alágbára ó da ẹ̀fọ́ mi lójú ooru àmì ó gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ jésù alágbára tó gbà ẹ̀tọ́ rẹ̀ láti ojú ooru lórúkọ jésù ọ̀run ṣèdájọ́ ẹ̀ bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tó ní wàá dẹ̀ kó lọ sí òde padà ó dàbí ẹni tí ń dàlá ó gbà lágbára ètò gbà ẹ̀tọ́ rẹ̀ láti ojú ooru olùwàgbà padà fún ọ olùwàgbà padà fún ọ ọ̀run gbà padà fún ọ mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ jésù ó yọ gbẹ̀tọ́ rẹ tí o bá rẹ̀mí méje ṣe lórúkọ jésù ọ̀run gbẹ̀tọ́ rẹ padà. Àmì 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 lórúkọ jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi kìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run wa tí ń gbàdúrà. Dadu answered prayer. Kò sọ́ba bí ẹ̀yin. There is no king like you. Ẹ̀yin ni a sọ̀rọ̀ ṣẹ́. You are the one that say and so. Mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi. I pray for everyone that is listening to me right now. Ní orúkọ Jésù tẹ̀ Nazareth. In the mighty name of Jesus of Nazareth. Ìtàn yẹn máa yí padà. Your story will totally change. Ìtàn yẹn máa yí padà. It will change. Ah, ó kọrin tuntun. You are going to sing a new song. Ó kọrin tuntun. You are going to sing a new song. Ó kọrin tuntun. You are going to sing a new song. Ó kọrin tuntun. You are going to sing a new song. Nínú àwẹ̀ àti àdúrà àdọ́ta ọjọ́. In this 50 days passing. Tí a wà yí o. That we are. Wà ní testimony. You are going to have a testimony. Lọ́run máa bẹ̀ ọ́. The Lord is going to visit you. Ìlérí àṣẹ fún ọ. And prophets will come to you. And you are going to reign as a king. Jésù Olúwa. In Jesus' name, our Lord. Lágbára Ọlọ́run. By His power. Ìṣòru Apẹtẹ. Fiji at Apẹtẹ. Ìta fi máa ń bẹ̀rẹ̀ ọdún. That will normally start at the beginning of the year. Tàmásẹ̀ ni Monday méje. That will do every 7th Monday. Ọ̀la ló máa pé mẹ́fà. Tomorrow it will be the 6th one. So, mo fẹ́ ká pàdé lọ́la. For this reason, I want us to meet tomorrow. Ọ̀la yẹn máa lágbára. That tomorrow it will be powerful. Àwọn tó wà ń bẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Those that were there last week. Wọ́n rí ntọ́ lóun ṣe. They saw what the Lord has done. Tọ́lá iná máa tún le. That tomorrow also will be powerful. Ẹ ọ̀sẹ̀ tó ń bọ̀ ló máa pẹ́ méje gérége. Next week it will be 7th one exactly. Àwa gbiná. And it's going to be on fire. Ya pàdé mbẹ. Let's meet there. Àmọ́ láàárọ̀ ọ̀la. But tomorrow morning. Laago mẹ́sàn-án. By 9 a.m. A máa wà ní Mọ̀lété. We are going to be at Mọ̀lété site. Níbi ìsọ àwọn ẹlẹ́dìí yẹn. At that end site. A fẹ́ lọ gbàdúrà mbẹ. Want to pray there. Lórúkọ Jésù. In Jesus name. Gbogbo ọjà tí ń bẹ ní Lùbàdàn. Every market in Lùbàdàn. Lórúkọ Jésù yóò máa gbèrú sí. In Jesus name it will escalate. Mo gbàdúrà. I pray. Gbogbo wàhálà. Every tribulation. Ti ń bẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. That is happening right now. Lórúkọ Jésù. In Jesus name. Òun máa dáwọ́ ẹ̀dùn. The Lord is going to boost something. Àlàáfíà yóò jọba. Peace will reign. Àlàáfíà yóò jọba. Peace will reign. Àlàáfíà yóò jọba. Peace will reign. Láago mẹ́sàn-án láàárọ̀ la. By 9 a.m. tomorrow morning. A máa pàdé. We are going to meet there. Lẹ́sọ àwọn ẹlẹ́dìí yẹn. At that end side, Mọ̀lété side. Bùyẹn tẹ wà lágbègbè yẹn. Everyone at that environment. Ẹja pàdé mbẹ. Let's meet there. Kájọ gbàdúrà. And let's pray together. Gbàdúrà ló ń gbà. Pray answer. Agbára òkè gbà. Not by might. Lórúkọ Jésù yanu aṣẹ. In Jesus name. Láàárọ̀ ọ̀la. Tomorrow morning. Tó jẹ́ Monday. That's Monday. Kò ní sí counseling lọ́la. There will not be any counseling. Nítorí àwọn program ńláńlá tó ń bọ̀ yìí. Because of the mighty programs. Ní àárín ọ̀sẹ̀ náà. That will happen in the midweek. Lórúkọ Jésù wàrà ànúbà. In Jesus name we obtain mercy. Kọ nọ́mbà yìí sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà. Put down this number for prayer request and assistance. 070-4178-0219. Send the message sórí ilé 080-820-8888 tọ́lọ́ bá fi sí ọ lọ́kàn. If God lays on your mind. Láti ṣe ohunkóhun fún ṣe ìránṣẹ́ yìí. Do anything for this ministry. Àbí láti sow seed yẹn. Or to sow your seed. Pé program yóò gbọ́dọ̀ dáró dúró. That this program must not stop. Tọ́lọ́ bá fi sí ọ lọ́kàn. If God lays on your mind. Kò nọ́mbà yìí sílẹ̀. Who is this number? 30-32-67-02-85 Mustapha Solomon Moses ló máa gbé jáde ní First Bank. Lórúkọ Jésù wàrí ànúbà. In Jesus name we obtain mercy. Mo wá kéde lórúkọ Olúwa. I announce in the name of our Lord. Gbogbo ohun tó o bá lò bí àpẹẹrẹ. Everything used as symbol of faith.
agbara to nbe nu eje Jesus. Power in the blood of Jesus. Agbara to nbe nu eje Jesus. Power in the blood of Jesus. Agbara to nbe nu eje Jesus. Power in the blood of Jesus. Oya ko wo nu e. Go inside this. O ma si se agbara. He is going to work powerfully. O ma se to seal. He is going to deliver you. O ma se dan. He is going to heal you. Wa ro wo Olorun. You see the hand of God. Wa ri ya nu. You will see miracle. Ogo re ajade. Your glory shine. Ori o ni gbagbo. Your hand will not be missed out. Ogo re ja o. Wa leke. Abo Olorun daju. You be a star protector. Oya lo so layo. Go and sleep. O de jiji se. And wake up strengthening. Be the yori. So. Wa se bi oba. And reign as a king. O ti ri be. He shall be so. Ko le yi pada. And it's not change. Jesu Oluwa wa. In Jesus name my Lord. O wa fowo soya. Boldness. Pelu igboya. With boldness. Wa wa so fun to wa legbe pe. He says someone. Emi gaga. Let it go. Fire for fire. Fire for fire. Ni e fi se. Olùgbé ìpínlẹ̀ Èkó àtàgbègbè ẹ̀ Ogun pẹ̀lú mọ̀wé àti ti ọwọ́ Ọlọ́run darí apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba fún ìpàdé àdúà ọlọ́jọ́ mẹ́ta alágbàyípo 3 days marathon prayer nínú ìrìn àjò àwẹ̀ àtàdúà 50 days tí Ọlọ́run pàṣẹ fún Bàbá Ṣẹ́bí Ọba tó lọ lọ́wọ́ o fire for fire láti ọjọ́ Wednesday 17th to Friday 19th February ní ẹ̀mí Ọlọ́run alààyè nínú ayé apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba yóò fi máa dáná sun ogun ayé oní pojipo èèyàn bẹ́ẹ̀ ìṣòro rẹ tọjẹ́ sùwà láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yóò ní rí mọ́ ọ̀pọ̀ ìrìnsí ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ni ó pẹ̀lú Bàbá Ṣẹ́bí Ọba ṣiṣẹ́ ìrìnsẹ́ o gbogbo wákàtí làdúrà yóò máa lọ pẹ̀lú ìṣòro láṣálẹ̀ gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Presbyterian Church Church Ṣẹ́bí Ọba Horizon Complex Lagos Ibadan Expressway Lufu Apẹta Bus Stop orílẹ̀ ìgbẹ̀yìnmọ̀wé Ogun State lẹ́yìn àdúrà lágbàyípo ọlọ́jọ́ mẹ́ta yìí iná máa palẹ̀ ogun ayé rẹ mọ́ wá Ṣẹ́bí Ọba.